our deal. Let's give him praise. Let's give him praise. Let's give him praise. Let's give him praise. Father, we thank you. Baba, you are loved. Zion, we were like them that dream. Then was our mouth filled with laughter and our tongue with singing. Then said they among the heathen, the Lord hath done great things for them. The Lord hath done great things for us, whereof we are glad. Turn again our captivity, O Lord, as the streams in the south. They that sow in tears shall reap in joy. He that goeth forth and weepeth, bearing precious seed, shall doubtless come again with rejoicing, bringing his sheaves with him. The Lord bless the reading of his word in Jesus' name. Amen. Great God, doing great things. Olorun nla to nse ohun nla. Ese iketa oni Oluwa se
ohun ńlá fún wa. Nítorí náà ń sọ ní ti àwọn ọmọ Ísíráẹ̀lì pé Olúwa ṣe ohun ńlá fún wọn. Ẹsẹ̀ ìkẹta, àwọn ènìyàn náà fúnra wọn wá sọ ẹ̀rí ẹ̀ pé Olúwa ṣe ohun ńlá fún wa. Nítorí náà our God is a great God, and everything about God, everything he does, his name, his activities, his dealings, his doing, his blessings, his mercy, everything about him points to his greatness. Ohun gbogbo nípa Ọlọ́run ó ń tọ́ka sí títóbi rẹ̀. Ọlọ́run bó ṣe tóbi tó, Ọlọ́run ńlá, ó sì máa ń ṣe àwọn ohun ńlá. Ọ̀kan nínú ohun ńlá èyí tí Ọlọ́run tó ń ṣe nínú ọ̀pọ̀lọpọ̀ ohun tó tóbi, òun ni ìlóyún àti ìbímọ. The greatness of God is given expression in one of this, that he alone allows conception, he alone takes care of delivery. Ọlọ́run ńlá tó ṣe ohun ńlá. Conceiving a child is an expression of the greatness of God. It's part of the mysteries of God. As much as medical science has advanced and they keep discovering things, there are things about conception that medical science, either to, when they get to some point, it will still baffle them. Medical science has advanced to the point of coming up with IVF, that when somebody is incapable of naturally getting pregnant, they will use that method. Still, there are people that have done it over and over and over and over again, and they cannot conceive. It will still baffle them. They will still be wondering, why has it failed, the greatness of God? But when God says, may I conceive, there is nothing that will stop it. Ọlọ́run ńlá tó ń ṣe ohun ńlá. Kí ló ń lá tọ́lọ́run ṣe fáwa? Ìlóyún ó rọ̀ wá lọ́rùn. Ìbímọ ó ṣe kí ni? Ó rà wá lọ́rùn. Hallelujah. We were at the naming of a couple, ọkọ medical doctor, ìyàwó medical doctor. And when the doctor was giving a testimony, he said, as a medical person, he is not taking it for granted that his wife was able to conceive and put to bed because he knows the implication. So you know, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ńlá yìí tó ṣe ohun ńlá yìí fún wa. Now, ohun ńlá tí Ọlọ́run tó ṣe yìí a gbọ́dọ̀ rí bí ohun ńlá, ká sì mọ̀ pé ohun ńlá ni, ká sì kà á sí ohun ńlá, ká sì mú bí ohun ńlá. We must not take this great blessing of God for granted. Many times when we get things easily, many times we don't really value it. Many times when it comes to us cheaply, to back on wa mi rorun agbaduagbawe amodo sori oke ati petele lati gbawe ti Olorun fun mi lomo tomo ye ba kan wa lopolopo igba awon mi o kin mo je sube ebere lowo awon ti bi pe odun mewa won se nigba ta ti Olorun fun mi lomo. Ẹgbẹ̀rún lọ́wọ́ àwọn tó ṣe pé lẹ́yìn ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ni wọ́n tó rí àkọ́bí wọn bí lẹ́yìn ìgbéyàwó. Àwọn wọ̀nyí wọ́n mọ̀ pé ohun ńlá ni láti lóyún, ohun ńlá ni láti bímọ. So we must not take for granted the greatness of God and the great gift that he has done, has given unto us. In Psalm 127, you will see that God is a doer of great things. And when he does great things, number one, the unbelievers get to know about it, they recognize it, and they testify. So, apakeji ese keji e oni Oluwa se ohun la fun won.
So the great things done by God draws testimony even to the unbelievers. Number two, the great things done by God makes us and gives us authority, boldness to also declare the faithfulness of God. And we know our borrow. So I say, Keta wani Oluwa se ohun la fun wa nitori na awa yo. In verse 2, the great things done by God, you discover that fills our mouths with laughter. Ohun la to Oluwa ba se o ma se kini o ma pa wa lerin o ma mu ka rerin ohun la to Oluwa ba se ni ese keji na yen na o ma mu ki orin ko gba ahan wa and our tongue with singing. Ohun la yi bi Oluwa tin be laye lori re ko na re na la ma ko amen ori ope la ma amen orin yi la ma ko amen bi Oluwa tin be laye e mo yi e amen ni mo yi e Olorun fun ara re inu re yo wa dun pe ohun gbe ohun la ohun gbe ile yin lowo loruko ti Jesu gbogbo awon mo wa omo ologo ni won je amen ni oruko Jesu Kristi Oluwa wa amen let us pray Oluwa wa dupe fun oro yin ti a ti gbo adupe tori pe eyin le se nla fun ibile yi ni gbogbo ona la so pe e se Oluwa gba ope wa amen a se lo lati so oruko omo yin ni oruko Oluwa eya gbogbo oruko yin si mi oju ti o ri eya si mi ma amen a ti o mo pe eya si mi ma amen eti ti o ko eya si mi ma amen oruko na ko se aye re ni amen ya oruko won yin si mi ma ni oruko ti baba amen a ti ni ti o mo amen ti ni ti mi ma amen dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ẹ̀bùn dáradára ọmọbìnrin tí Olúwa fún ìdílé yìí. Gbogbo àwọn ọmọ tí ó fi fún wa ló pa láṣẹ fún wa láti fún ní orúkọ ní ọjọ́ kẹjọ. Ìdílé yìí tí a fi gbé ọmọ yìí síwájú Olúwa láti fún ní orúkọ. Béèni sọ pé gbogbo tí Ọlọ́run dá ló mú sọ Ádámù wá. Orúkọ kórúkọ tó fún wọn òun náà ni wọ́n sì ń jẹ́. Lónìí bákan náà a bí ọmọ yìí tọ Ọlọ́run wá láti fún ní àwọn orúkọ wọ̀nyí yóò sì jẹ wọn nínú ọlá yóò jẹ wọn nínú àlàáfíà yóò jẹ wọn pẹ̀lú ẹ̀rí jẹ mímà mo mo re olúwa ẹwà olúwa ẹwà olúwa Olúwa nífẹ̀ẹ́ mi Olúwa nífẹ̀ẹ́ mi Olúwa dára sí mi Ti wá tọpẹ́ Ọlá olúwa Ire olúwa gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀ àti ìdílé olùmọ fún ọ ní àwọn orúkọ wọnyí láti òní lọ ní orúkọ tí bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́ ó kéde pé ó jẹ wọn nínú ọlá ó jẹ wọn nínú òkú ó jẹ wọn nínú ẹ̀rí take one or two of the names and blend the flavor with the name jẹ ká mú ọkan tàbí méjì nínú orúkọ rẹ láti fi kúrò fún ọmọ rẹ. Thank you.
Lásìgò àti ìdààmú ayé kò ní pààrọ̀ rẹ̀. Ó jẹ́ orúkọ yìí nínú ọlá. Ó jẹ́ bí ọmọ Ọlọ́run. Ó jẹ́ bí ògo nínú ìdílé. Olúwa yóò sọ ọ́ di nílá. Ẹwà rẹ yóò sì tàn jáde. Òun ó sì di alábùkún fún wa. Bẹ́ẹ̀ ni yóò rí. You are blessed in the name of the Father, Son, and the Holy Spirit. Máa lọ kó sì máa dàgbà nínú ìbùkún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Praise the Lord. Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn ọmọ ẹlẹ́gbẹ̀rin dáadáa yìí. Ó pupa bíi mọ́nì. Gbogbo ní fọ́lọ́ lókè ọ̀rọ̀. A nílò fún yín láti tọ́ fún Olúwa ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Olúwa yóò bá yé tọ́jú rẹ̀. Ẹ rí tọ́. Ẹ sì ní kábàámọ̀ rẹ̀. God bless you. Ó tó àkókò kan láti fún Olúwa dára sí mi láti fún ní ọrẹ gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ilé gẹ́gẹ́ bí ọ̀rẹ́. So jẹ́ ká tọwọ́ wa bọnú àpò ìṣúra wa láti mú ẹ̀bùn tó dára tó jẹ́ ẹ̀bùn àkọ́kọ́ tí a fẹ́ fún Olúwa dára sí mi. Bí a ti ń kọ nìyẹn bá wa gba ọrẹ náà. Olúwa mi dára ó dára. O dara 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 o Ẹ ṣe bàbá, ẹ ṣe bàbá, arúgbó ọjọ́, ẹ ṣe bàbá, ẹ ṣe. Ọlọ́ka ọ̀rẹ́ sí mímọ́ ní orúkọ tí bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Àgbàdúrà tó lówá dára sí mi yóò lò fún ògo Ọlọ́run. Àgbàdúrà púpọ̀ kan tó yọ ohun rere jáde gẹ́gẹ́ bí ẹ̀bùn láti fi fún dára sí mi. A sọ ní orúkọ Olúwa lórúkọ Jésù Olúwa yóò bùkún fún ẹ̀yin náà. Púpọ̀ kan tó ń fẹ́ tí ò rí ṣe a sọ ní orúkọ Olúwa Ọlọ́run yóò bùkún fún yín. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ bí a ti lọ nínú ìsìn máa tẹ̀síwájú pẹ̀lú wa ní orúkọ Jésù Olúwa wa. Praise the Lord. Testimony from Daddy dára sí mi, ọmọ mi dára sí mi, Olúwa dára sí mi. Thank the Lord for what they have done in my life, in my family, in this family. The Lord really surprised me. The day that we delivered, go. It was a miracle. Because the photo challenge I know you are going to learn. Because I didn't prepare. So you also can give you testimony. Doctor tó ń dìbò nígbà tí mo lọ fún tí mo máa ń lọ fún Atlanta nígbà yẹn ẹ pẹ̀lú mọ̀ dọ́tọ́ lásìkò àwọn ni mo ń lò ní sísá. Ọ̀nà wá ṣe débi pé ìgbà tí mo fi mọ̀ wọ́n bẹ̀ tí mo fi tọ́pọ̀ pé Emmanuel Baptist tí ó fún àwọn náà wá ní kí n máa wá gbà tí ò sì sí Atlanta mọ̀. Ó wá kù pé skirt mo ti yà láti ẹbí yẹn nìkan náà ló ní kò yà.
Testimony. It was being said that they prayed and God answered their prayer. So to everyone here believing God for one thing or the other, let's follow suit. Let's pray. Prayer changes things. So as you pray, your miracle will be delivered into your hands in Jesus' name. Amen. And return all glory, adoration back unto God. So at this point, we are going to sing Him. 472. Then our daddy in the Lord will close us with prayer in 472. A proper form or Lord, not come at the Lord. The end of the day, can't call it. A proper form or Lord, not come.
Ati ola padà fún yín adúpẹ lọwọ yín fún ẹrí ìyanu yín a lè wí pé olúwa ṣeun ńlá fún wa nítorí náà àwa ń yọ olúwa gba ọpẹ wa o mo fi gbogbo ọkàn tó ti wà níbílẹ̀ yín lọ ẹrí mẹ́rìírí ẹrí tí ń sọ nínú olókìkí ẹrí ìyanu ọlọ́run lórúkọ jésù kó bẹ̀yìn pẹ̀lú wo mo ní lópin ọdún yìí bá a ṣe ń lọ sí apá kejì ọdún kó bẹ̀yìn wo ìyanu ò ní tán nínú ilé yìí gbogbo ni forúkọ olúwa a ti péjọpọ̀ láti yàn lónìí a ò ní péjọpọ̀ ìbànújẹ́ nínú àgọ́ ẹnìkọ̀ọ̀kan ìyanu ayọ̀ yóò ti bọ̀ máa fara ẹ máa lọ lálàáfíà lórí ọ̀fẹ́ ti bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́ ọmọ bá yín gbé láé àti títí láéláé aleluya mẹ́ta sí ọlọ́run hallelujah hallelujah